From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is News on the Hour. In the headlines, Nigeria resumes prosecution of Boko Haram detainees in Kanji. Boala faults Yaya Bello for fleeing the AFCC. Governor Abdulrazak felicitates with Emir of Ilorin at 84. Kwara governor advised to move against forest violators to avert disasters in the state. On the foreign scene, Israeli military intelligence chief resigns over October 7 Hamas attack. And in sports, Xavi berates La Liga's lack of goal line technology. Good afternoon and thanks for staying tuned to Diamond 88.7 FM Ilorin. This is News on the Hour. I am Nedu Okorie. We bring you details of the news after this break. We've all heard about home fires taking lives and destroying all that a family owns. These tragedies are reminders for us to double-check for fire safety. Make sure your home has properly installed and working smoke alarms. Practice a fire escape plan. Never leave cooking food unattended for long. Teach children never to hide but leave if there's a fire. Switch off all electrical appliances when not in use. In cases of fire, remember, the most important thing to do is to protect lives first. This message is reaching you from Diamond 88.7 FM Ilorin. Welcome back from that short break. Please do note that you can listen to us via our website www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 887 FM. And now the news in detail. First in the news, the National Security Advisor Nuhu Ribadu has disclosed that Nigeria has resumed the prosecution of all Boko Haram detainees in Kanji at the two-day high-level African Counter-Terrorism Summit in Abuja. According to him, Nigeria is also gathering intelligence on the activities of Boko Haram and the Islamic State West Africa province ISWAP to tackle the group headlong. Ribadu stated that the summit highlights the strategic commitment of Nigeria to the United Nations Counter-Terrorism Agreement, adding that Africa faces threats from diverse terrorist groups who exploit local vulnerabilities. Meanwhile, the Under-Secretary General for Counter-Terrorism, United Nations Office on Counter-Terrorism, Vladimir Voronkov, stated that the success of the United Nations lies in the collaboration of African countries towards providing African-based solutions. Still in the news, former spokesperson of Atiku Abubakar, Daniel Boala, has faulted former Kogi State Governor Yaya Bello for the tussle between him and the Economic and Financial Crimes Commission, EFCC. Recall that the EFCC operatives had stormed Bello's Abuja residence in an attempt to arrest the former governor and arraign him on allegations of fraud to the tune of 80 billion naira. But he was whisked away, prompting the anti-graft agency to declare him wanted. Meanwhile, Boala, who spoke in today's edition of Channels Television Breakfast Show, The Morning Brief, stated that Bello's evasion of arrest by the EFCC is an offense. If an incumbent governor who enjoys Section 308 tries to obstruct the course of justice, the use of reasonable force to resist him is permissible under the law. And he cannot go to court and claim that there is a violation of his fundamental right or there is a breach of Section 308.
because the Section 308 confers immunity only on his person, not his car, his house, or someone else's house. That has to be made clear so that if a governor tries this incident later, and you hear a case of law enforcement manhandle him, he may not have a recourse in the court of law. In the case of Okorie, let me give you an example. They applied the Administration of Criminal Justice Act, I think Section 11 and 12, where it says when you go to conduct operation to arrest, if you are resisted, use every force necessary, including breaking of the house, in order to carry out that operation. So they used that in Okorie. Why didn't they use it in the case of Yahya Bello? Assuming you're applying the law disproportionately. And that was the voice of the former spokesperson of Atiku Abubakar, Daniel Bwala. Still in the local scene, former acting governor of Kogi State, Honorable Abdullahi Bello, has stated that there is no justification for elected public officers accused of gross misconduct of public office to do so. In a statement made available to journalists titled "Nigeria Must Work for All Nigerians," Bello disclosed that the perceived lack of diligence by anti-graft agencies in bringing the few individuals to justice does not allow for the infractions caused by them while they occupied public offices. He further stated that they should be prepared to face the consequences of their actions and inactions while in positions of power, instead of trying to generate undue sentiments to get public favor. And in Ondo State, Governor of the state, Lucky Ayedatiwa, has extended an olive branch to his 15 co-contestants in the last governorship election in the state. Ayedatiwa, in his acceptance speech after the chairman of the governorship primary election committee and the Kogi State Governor, Ahmed Ododo, declared him winner of the primary election, asked them to join hands with him to build the state. Recall that Governor Ayedatiwa won the primary election in 16 of the 18 council areas of the state, polling 48,569 votes. Honorable Mayowa Akinfolari came second with 15,343 votes, while Chief Olushola Oke came third with 14,195 votes. Meanwhile, the governor in the speech noted that this was not the time to hold grudges against anyone, because for all to come together to work for the success of the party in order to remain in power. Thank you for being loyal party members. Thank you for being worthy delegates. This is not a time to hold grudge against one another, but for all of us to come together to work for the success of our great party, so as to remain in power. Don't give your enemies a wonder. And that was the voice of Governor Lucky Ayedatiwa of Ondo State. Still on the local scene, as a response to the unbearable economic and security challenges being experienced in Nigeria, the Nigerian Political Science Association, NPSA, in keeping with its motto of promoting democracy for development, is planning to intervene once again on these issues by organizing a conference with the theme Governance and Nation Building in Nigeria, Options for Policy. The association, however, noted the efforts of government at all levels to steer the nation away from these concerns of economic and security challenges. The association, however, believes strongly that all the major problems facing the country are governance-induced, and the stress of nation building being experienced in major fallouts of the governance architecture.
Based on this conviction, the 34th conference of the association holding at the Federal University Lokoja on the 29th and 30th of April 2024 will be devoted to interrogating the two basic issues. The Speaker of the House of Representatives, Right Honorable Tajuddin Abbas, will be the chairman of the occasion, while the Vice President, His Excellency Senator Shetima Kashim, will be the distinguished special guest of honor. The keynote speaker is Dr. Kayode Fayami, former governor of Ekiti State, while Professor Victor Adetula will be the lead paper presenter at the conference. And down to Kwara State, the state of harmony. Kwara State Governor Abdulrahman Abdulrazak has felicitated with the Emir of Ilorin, and Chairman of the Council of Chiefs, His Royal Highness Dr. Ibrahim Sulu Gambari, as he turns 84 today. The governor commended the first-class monarch for his profound dedication to the growth and development of the state and his tireless efforts to promote peace, harmony, and unity in the state. According to the governor, the Emir has remained a father to all while also deploying his rich experience and networks to support not just the people of the Ilorin Emirates, but also the people of the state as a whole. The governor therefore prays to Allah to give His Royal Highness good health and long life and continue to uphold him as he discharges goodness in his service to the people of the Emirates. And lastly, on the local scene, Governor Abdulrahman Abdulrazak of Kwara State has been advised to take practical and decisive actions against those who incessantly abuse forest resources, leading to deforestation with its potential environmental disasters in the state. An APC stalwart in the state, Comrade Abdul Rahuf Belu Labelabe, gave this advice in a press statement at a special prayers organized to mark his 70th birthday in Ilorin. He expressed worries at the rate at which forest resources were being depleted with reckless abandon by woodworkers and charcoal producers who fell the trees without replacement as required by extant environmental protection laws in the country. The APC chieftain also noted that the indiscriminate felling of economic trees and killing of wildlife in forest was responsible for abnormal and adverse climate change, leading to destructive rainstorm that is being witnessed every year in the state. Stressing further, Comrade Bello advised Governor Abdulrahman Abdulrazak to intensify efforts on his government's tree planting program he embarked upon in partnership with the Nigerian Conservative Foundation in 2022, which was aimed at planting 2.5 million trees by 2047. The news is reaching you from Diamond 88.7 FM Ilorin. We go on a break now, and when we return, Israeli military intelligence chief resigns over October 7 attack. That's the foreign news we'll be bringing for you. Who be this person with the text me now? Oh, Bolan. Oh, me I go quick check am. I go text you later. That's what can happen if you take your eyes off the road. Texting or using your phone when driving is very dangerous for you and other road users. Keep yourself and other road users safe by staying off your phone when driving. We need you alive. This message is reaching you from Diamond 88.7 FM, Ilorin. Welcome back from the break. You're still listening to News on the Hour, reaching you from Diamond 88.7 FM Ilorin. We now move on to foreign scene.
On our foreign update this afternoon, the Israeli military has today stated that the chief of its intelligence directorate, Major General Aharon Aliva, has resigned after taking responsibility for failures leading to the unusual attack by Hamas on the 7th of October. Major General Aliva is the first high-ranking official to step down for failing to prevent the attack that shocked Israel and the international community. In his resignation letter, the Major General, in agreement with the Chief of General Staff, has requested to end his position following his leadership responsibility as the head of Intelligence Directorate for the event that occurred on the 7th of October. Still on the foreign scene, 11 people have been reportedly missing, with tens of thousands evacuated away from the torrential downpours following storms that battered the southern Guangdong region of China. According to the Guangdong Local Emergency Management Department, more than 53,000 people have been relocated across the province. Meanwhile, the National Meteorological Center has forecasted that heavy rain is expected to continue today, with thunderstorms and strong winds in Guangdong's coastal waters, a stretch of sea bordering major cities including Hong Kong and Shenzhen, while neighboring provinces including parts of Fujian, Guizhou and Guangxi will also be affected by short-term heavy rainfall. And that ends our foreign news. Up next is sports news. Diamond FM Sports News. And in our sports update this afternoon, Barcelona coach Xavi Hernandez has blasted La Liga for not employing goal line technology after his team's 3-2 Clásico defeat, which left Real Madrid on the brink of the title. The coach was furious after Lamine Yamal cleverly flicked a corner towards the goalpost, while Real Madrid goalkeeper Andre Lunin pushed the ball to safety, subsequently after it had crossed the line. Officials could not, however, prove that it had been using VAR, video assistant referee. Meanwhile, Xavi disclosed that it's a disgrace that the technology used in other top flights, including the Premier League, is not available in La Liga. Still in sports, Rangers manager Philippe Clement has singled out Leon Balogun for commendation following the side's Scottish Cup semi-final victory over Hearts. Balogun, who made his first start for the Gas since February, played a key role in the 2-0 win at the Hampden Park. His compatriot, Cyril Dessers, scored the 2 goals for the Light Blues in the encounter. Clement eulogized the defender for his exemplary display at the back for Rangers in the game. And that ends our sports update. With that, we've come to the end of news on the hour. But before we go, here is the recap of the major highlights. Nigeria resumes prosecution of Boko Haram detainees in Kanji. Bwala faults Yaya Bello for fleeing the EFCC. And in Kwara State, Governor Abdul Razak felicitates with Emir of Ilorin at 84. Kwara governor advised to move against forest violators to avert disasters in the state. And on the foreign scene, Israeli military intelligence chief resigns over October 7 Hamas attack. And in sports, we told you that Xavi berates La Liga's lack of goal line technology. Did you know that on this day in 1990, late Major Gideon Oka led factional officers of the Nigerian Armed Forces in staging a coup d'etat with an attempt to overthrow the government of General Ibrahim Babangida? Now you know. You can visit our website at www.diamondfm.net to keep up to date with us, or download our app on Play Store, Diamond 887 FM. Endeavor to also join us at 3 p.m. for News Flash and 5 p.m. for the news all across the world.
For news coverage or information about happenings around you, kindly contact Diamond FM Newsroom number on 0916 062 7526. 0916 062 7526. On behalf of the production crew, I am Nedu Okorie. Thank you for listening to your Shining Supreme station, and stand by for the news on the hour in Yoruba language. Have a wonderful afternoon. Want to know why we do what we do in serving you the best of broadcasting at Diamond 88.7 FM? Because you're worth it. Because you're worth it. Because you're worth it. And you're worth it. You know you're worth it. Yes, you're worth it. We'll go the whole mile for you. Diamond 88.7 FM. We've got you. Keep listening to the music, to the sounds, to the Diamond FM. 88.7 FM. Across the airwaves right now. In the mix. A better mix of music. You're locked on to the number one radio station. Number one radio station. In the mix. The mix. And we ain't stopping. They're in Diamond 88.7 FM. Hey, Bajaj Boxer special April offer don't land. You fit buy Bajaj Boxer for just 935,000 naira. Make you visit our nearest dealer today to collect your own. Oreo offer valid while stock lasts. Orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá. Mo sì ti lé ní 50 ọdún láyé láàyè àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Kì í sì rẹ̀ mí, bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé sí bí tọmọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀dí abájọ. Monomin Plus atẹ́jẹ̀ṣe oògùn tó ń fi epo ẹja cod liver oil ṣẹjọ́ ẹ̀ full supplement ni. Èròjà ẹ peléke, ó ń tara ṣe, ó ń mára dán, ó ń jẹ́ kọ́mọdé dàgbà dáadáa, ó sì ń jẹ́ kí àgbàlagbà máa ta kébékébé. Monomin Plus. Monomin Plus fún èròjà tó ń tún inú ara ṣe lẹ́yìn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀. A tún fi èròjà cod liver oil epo ẹja sí i ló fi wá di oògùn méjì tá a papọ̀ sínú ẹyọ kan ṣoṣo. La fi ń pè é ní Monomin Plus. Iléeṣẹ́ Tuyi Pharmaceutical Industries Limited. Àwọn tó lórúkọ tó ṣe gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é. Monomin Plus. Monomin Plus. Hey, Bajaj Boxer special April offer don't land. You fit buy Bajaj Boxer for just 935,000 naira. Make you visit our nearest dealer today to collect your own. Oreo offer valid while stock lasts. Látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin. Iroyin Ekunrere. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ ló ń dé sí etí ìgbọ̀nyẹn láti kànnì Diamond 88.7 FM nílùú ti Ìlọrin. Ilẹ̀ Nàìjíríà ti padà bẹ̀rẹ̀ ìgbénirelé ẹjọ́ fáwọn ikọ̀ Boko Haram tí wọ́n fi sáyàmọ́ ní Kanji. Wà lápẹ̀nu àtẹ́lu Yàyà Bello fún bó ṣe sá májọ EFCC lọ́wọ́. Gómìnà Abdulrahman Abdulrasaq dáwọ́ ọ̀dùnnú pẹ̀lú ẹ̀mí àlú Ìlọrin lẹ́ni ọdún 84 lókè pẹ̀. Wọ́n ti gba gómìnà ìpínlẹ̀ Kwara nímọ̀ràn láti dojú orúkọ àwọn tó ń tàpá sófin wíwọ igbó ọba lójúnà láti kọdí àwọn ìṣẹ̀lẹ̀ àjálù nípínlẹ̀ yìí. Nílẹ̀ òkèrè, adarí ọ̀rọ̀ ìtanilólobó nínú àjọ ọmọ ogun ilẹ̀ Israeli ti kọ̀wé fipò rẹ̀ lẹ̀ látàrí àkọlù tí ikọ̀ Hamas ṣe lọ́jọ́ 7 oṣù kẹwàá ọdún tó lọ. Lẹ́ka ti eré ìdárayá, Zafi bẹnu àtẹ́lù díje La Liga fún bí wọn kò ṣe ní ẹ̀rọ ìgbàlódé tó ń wòye sí ìlà tó wà lójú ilé.
ẹ ṣe ń ṣe fún bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa nínú ìròyìn ìyẹn tó jẹ́ kúnrẹ́rẹ́ fún ti ọ̀sán yìí a ó lọ fún dàdúrà ń pẹ́ tá a bá padà dé a máa mú ròyìn wá fún yín láti ilẹ̀ òkèrè àti láti ka eré ìdárayá ẹ̀ má yí kúrò níbẹ̀. ẹ wá sẹ́ amọ̀kú ti wùwà ìbàjẹ́ amọ̀kú ti jí owó ìlú ṣùgbọ́n ọmọ olúwa náà ni kódà ẹ̀sìn kan náà látújọ ń ṣe ẹ wo jẹ́ ká bò láṣìírí jẹ́ ká gbójú ń bẹ̀ àṣírí ẹ̀ kò gbọ́dọ̀ tú lójú ewé. ẹ dúró ẹ jẹ́ àrònú jinlẹ̀ o ṣé ẹ mọ̀ pé èrè ìwà àbàjẹ́ àti ìpinnu òdì kò mọ aráalé ẹlẹ́yàmẹ̀yà tàbí ojúṣàájú ẹ jẹ́ a béèrè fún àkóyawọ́ fún àwùjọ àti orílẹ̀-èdè tó dáa tó o bá rí nǹkan tí ò bójú mu fi tó àwọn aláṣẹ tó tọ́ létí. ìmọ̀ràn yìí ló ń dé tètè gbọ́ yín láti ìkànnì Diamond 88.7 Ìlọrin. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. ẹ káàbọ̀ padà ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ ló sì ń dé sí etí ìgbọ̀nyìn láti kàní Diamond 88.7 FM nílọrin ẹ má gbàgbé pẹ̀lú darapọ̀ mọ́ wa lójú òpó ìtàkùn ayélujára www.diamondfm.net tàbí kẹ́wò wá tààràtà níkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook àti Diamond 87 FM ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ rèé látẹnu Olanrewaju Ogunniyi. olùgbaninímọ̀ràn àpapọ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò nílẹ̀ wa ọ̀gbẹ́ni Nuhu Badu ló ti sísọ lójú ọ̀rọ̀ wípé ṣe ní ilẹ̀ Nàìjíríà ni wọ́n ti wọṣẹ́ padà báyìí lórí gbígbé àwọn ọmọ ikọ̀ Boko Haram gbogbo tí wọ́n fi sáàmọ́ ní Kànjírì ilé ẹjọ́ gẹ́gẹ́ bí ó sì ń ṣàlàyé ọ̀rọ̀ náà níbi àpérò ọlọ́jọ́ méjì kan tó jẹ́ ọ̀nà tí ilẹ̀ adúláwọ̀ tí wọ́n yóò gbà fi kojú ọ̀rọ̀ sáwọn tó jẹ́ ọ̀daràn ìpàdé náà ló ń wáyé l'Àbújá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ ó ní ilẹ̀ Nàìjíríà ní àwọn ṣe àkójọ oríṣiríṣi àwọn ìtanilólobó nípa àwọn iṣẹ́ ọwọ́ àwọn ọmọ ikọ̀ Boko Haram àti ikọ̀ ọ̀daràn ISWAP lójúnà láti lè dojú orúkọ àwọn ẹgbẹ́ náà. Ribadu ló sọ̀rọ̀ náà níbi àpérò ọ̀hún eléyìí tó ní ó dá lórí ìfarajìn tílẹ̀ Nàìjíríà ní pẹ̀lú àjọ ìṣọ̀kan àgbáyé UN nípa àdéhùn tó wà láàrin wọn fi wá ọ̀nà àti òye fi dojú ìjà kọ àwọn tó jẹ́ ọ̀daràn pẹ̀lú àfikún pé ọ̀pọ̀lọpọ̀ ìpèníjà ni ó ń kojú ilẹ̀ adúláwọ̀ látọ̀dọ̀ àwọn ẹgbẹ́ tó jẹ́ ikọ̀ ọ̀daràn náà ìyẹn lábẹ́lé. agbẹnusọ tẹ́lẹ̀ rí fún ọ̀gbẹ́ni Àtíkù Abubakar ìyẹn ọ̀gbẹ́ni Daniel Buwala ló ti bẹnu àtẹ́lu gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Kogi ọ̀gbẹ́ni Yahaya Bello ìyẹn fún aáwọ̀ tó ń ṣẹlẹ̀ láàrin òun àti àjọ amúnimádà EFCC. àwọn rántí pé àwọn òṣìṣẹ́ àjọ EFCC ni wọ́n ya bo ilé ìgbé Bello nílùú Àbújá lójúnà láti lè náwó gan ìyẹn gómìnà tẹ́lẹ̀ rí náà kàn sì wọrí ilé ẹjọ́ lórí àwọn ẹ̀sùn lílu jìbìtì tó wò rẹ̀ ń lọ bí bílíọ̀nù lọ́nà 100 náírà ṣùgbọ́n tí wọ́n ní ṣe ni wọ́n gbé sá lọ. àmọ́ ṣá o nínú ìwòye náà eléyìí tó mú kí àjọ amúnimádà EFCC ọ̀hún fi kéde rẹ̀ bí ẹni tí wọ́n wáyé o ṣe ni Buhari sọ̀rọ̀ náà lónìí ìyẹn lójú òpó eléyìí tó jẹ́ ti móhùnmáwòrán ti Channel nínú ètò wọn kan tó wáyé lóòrọ̀ yìí níbi tó ti ń ṣàlàyé pé bí wọ́n ṣe gbé Bello sá lọ lọ́wọ́ àjọ EFCC tí wọn kò jẹ́ kí wọ́n náwó gan ló jẹ́ ẹ̀ṣẹ̀ ńlá gbà. adelé gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Kogi ọ̀nàrẹ́bù Abdullahi Bello ló ti kálàyé ọ̀rọ̀ sọ pé kò sí àwíyánu kankan fún àwọn tí wọ́n yàn sípò ìjọba eléyìí tí wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀sùn ìwà ìbàjẹ́ ìyẹn kí wọ́n tó dipò mú nínú àpilẹ̀kọ kan tó ti àwọn oníròyìn lọ́wọ́ lónìí èyí tó pe àkórí rẹ̀ ní ọmọ Nàìjíríà gbọ́dọ̀ ṣiṣẹ́ fún ilẹ̀ Nàìjíríà gẹ́gẹ́ bó ṣe wí ó sọ síwájú sí pé ńṣe ni àwọn tó bá wà ní èyíkéyìí ipò agbára lórí àwọn tí wọ́n bá ń ṣe àtàwọn tí wọn kò bá ṣe ni kí wọ́n máa gbáradì fún àtúbọ̀tán rẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe ṣàlàyé ó ní dípò tí wọn yóò máa wá ojú rere aráàlú lẹ́yìn tí wọ́n bá ti dẹ́ṣẹ̀ tán.
gómìnà nípínlẹ̀ Ondo ọ̀gbẹ́ni Lucky Ayédatiwa lẹ́ni tó ti nawọ́ ìfẹ́ o sí àwọn mẹ́ẹ̀ẹ́dógún kan tí wọ́n jùmọ̀ díje nínú ètò ìdìbò kò mẹ́sì ó yọ fún àwọn tó fẹ́ díje dupò gómìnà ìyẹn èyí tó kọjá nípínlẹ̀ ọ̀hún lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC. Ayédatiwa nínú ọ̀rọ̀ tó sọ síta fún gbígbà pé òun lòún jáwé olúborí ìyẹn lẹ́yìn tí alága fún ìgbìmọ̀ tó ṣètò ìdìbò kò mẹ́sì ó yọ fáwọn tó fẹ́ díje dupò gómìnà lẹ́gbẹ́ òṣèlú APC ìyẹn tí ó ṣe títúnṣe gómìnà nípínlẹ̀ Kogi Ahmed Dodo ńṣe ló kéde gómìnà ìpínlẹ̀ Ondo ọ̀hún pé òun ló jáwé olúborí ètò ìdìbò kò mẹ́sì ó yọ èyí tí ó mú kí òun náà nawọ́ ìfẹ́ sáwọn tó kù ó ní kí wọ́n sọwọ́pọ̀ káwọn jọ gbé ìpínlẹ̀ náà gòkè àgbà ni. àwọn náà ti pé gómìnà Ayédatiwa lẹ́ni tí wọ́n ní ó jáwé olúborí ètò ìdìbò kò mẹ́sì ó yọ náà níjọba ìbílẹ̀ 16 nínú 18 tó wà nípínlẹ̀ ọ̀hún pẹ̀lú ìbò tó ń kárẹ̀ ń lọ bí 52,569 48,569 nígbà tí wọ́n ní ọ̀nàrìbù Máyọ̀wá Akínfọlárìn ló ṣe ipò kejì pẹ̀lú ìbò 15,000 òjìlélọ́ọ̀ọ́dúnrún-lé-mẹ́ta 15,343 nígbà tí wọ́n wá ní olóyè Olúṣọlá Ọ̀kẹ́ ló ṣe ipò kẹta pẹ̀lú ìbò 14,000 àti márùndínnígba 14,195 àmọ́ ṣá o gómìnà nínú ọ̀rọ̀ rẹ̀ níbẹ̀ ló tún wòye wípé àsìkò yìí kì í sí àsìkò láti mọ̀ dé ẹ̀bi ru ẹnikẹ́ni ó ní gbogbo àwọn ni káwọn jọ ṣiṣẹ́ papọ̀ fún àṣeyọrí ẹgbẹ́ òṣèlú náà ìyẹn nínú ètò ìdìbò tó ń bọ̀ kí ètò ìṣèjọba má bàa bọ́ kó lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú ọ̀hún nípínlẹ̀ náà. nínú ìròyìn mẹ́wẹ̀ látàrí àwọn ìpèníjà tọrọ ajé àti tètò ààbò eléyìí tí ó ń kọ sísọ lórílẹ̀‐èdè yìí fáwọn ọmọ Nàìjíríà sí ni ẹgbẹ́ àwọn onímọ̀ nípa ètò òṣèlú lẹ̀ Nàìjíríà ìyẹn Nigeria Political Science Association NPSA ni wọ́n ń lọ níbàámu pẹ̀lú àpèlé wọn tí wọ́n ń pè ní mímú ìdàgbàsókè bá ìṣèjọba àwarawa fún ìdàgbàsókè tí wọ́n sì ní àwọn ń gbèrò láti dá sí ọ̀rọ̀ náà padà báyìí lórí àgbékalẹ̀ ìpàdé gbogbogbò wọn tí wọ́n pe àkórí rẹ̀ ní ìṣèjọba àti gbígbé orílẹ̀-èdè gòkè àgbà. ńṣe ni ẹgbẹ́ náà wá wòye wípé àwọn mọ àwọn akitiyan tí gbogbo ìjọba lẹ́lẹ́kajẹ̀ka ń ṣe ní orílẹ̀-èdè yìí lórí àwọn ìpèníjà tọrọ ajé àti tètò ààbò lórílẹ̀-èdè yìí. ẹgbẹ́ náà ni wọ́n wá fi ìgbàgbọ́ tí wọ́n ní hàn o wípé gbogbo àwọn ìṣòro tó ń kojú orílẹ̀-èdè yìí ọ̀hún ló ń wáyé látara ìṣèjọba pàápàá jùlọ pẹ̀lú ìtẹ́pẹ́lẹ́mọ́ pé ó tún ní ṣe pẹ̀lú ìgbórílẹ̀-èdè gòkè àgbà táwọn èèyàn ń fojú rí eléyìí tó ló ń wáyé bẹ́ẹ̀ nípasẹ̀ àgbékalẹ̀ ìlànà ìṣèjọba orílẹ̀-èdè yìí. wọ́n ní látàrí eléyìí ńṣe ni ìpàdé gbogbogbò ẹlẹ́ẹ̀kẹrìnlélọ́gbọ̀n táwọn fẹ́ ṣe nínú ẹgbẹ́ náà ní ó wáyé lọ́gbà ilé ẹ̀kọ́ gíga fáfitì ìjọba àpapọ̀ tó wà ní Lọ́kọ́jà ìyẹn ní ọjọ́ 29 oṣù yìí àti 30 oṣù yìí gẹ́gẹ́ bí wọ́n sì ní àwọn yóò jíròrò lórí kókó méjèèjì ọ̀hún tó ṣe gbòógì nínú ọ̀rọ̀ tirẹ̀. wọ́n ní ńṣe ni abẹnugan fún ilé aṣojú-ṣòfin ìyẹn nílẹ̀ wa Right Honourable Tajudeen Abbas ni ó jẹ́ alága níbi ètò náà nígbàtí igbákejì ààrẹ His Excellency Senator Shettima Kasim yóò sì wà ńbẹ̀ gẹ́gẹ́ bí àlejò pàtàkì tí àwọn yóò máa gbà lọ́jọ́ náà. wọ́n ní ẹni tí ó máa sọ àwọn kókó ọ̀rọ̀ níbi ètò náà lọ́jọ́ ni ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí títúnṣe gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Èkìtì nígbàtí ọ̀jọ̀gbọ́n Victor Adétúlà náà yóò wà ńbẹ̀ gẹ́gẹ́ bí adarí bí ìpàdé gbogbogbò náà yóò ti ṣe lọ sí i. nínú ìròyìn míì ẹ̀wẹ̀ láti ìpínlẹ̀ Kwara gómìnà Abdulrahman Abdulrasaq ló ti ṣe ìdáwọ́ ọ̀dùnnú pẹ̀lú ẹ̀míà ìlú Ìlọrin títún ṣe alága ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba nípínlẹ̀ Kwara ìyẹn ọ̀mọ̀wé Ibrahim Sulu Gambari gẹ́gẹ́ bí bàbá ṣe pé ẹni ọdún 84 lókè pẹ̀lú ní wọn ni gómìnà ló kan sára o sí ọba onípò kínní náà fún ìfarajìn fún ìdàgbàsókè rẹ̀ nínú ìpínlẹ̀ yìí eléyìí tí kò sì tún káàárẹ̀ o lórí àwọn akitiyan rẹ̀ láti rí i pé àlàáfíà ń tẹ̀síwájú àti ìṣọ̀kan nínú ìpínlẹ̀ yìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ gómìnà wọn ni emir ni ó sì jẹ́ baba fún gbogbo àwọn èèyàn yàtọ̀
ló sì jẹ́ bàbá fún ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn èèyàn nínú ìpínlẹ̀ yìí lẹ́ni tí tún lo àwọn ìrírí tó ti ní fún àtìlẹ́yìn àwọn èèyàn tí kìí ṣe àwọn Ìlọrin Emirate nìkan bí kìí ṣe gbogbo ìpínlẹ̀ Kwara lápapọ̀. Wọ́n ní ṣe ni gómìnà wá gbàdúrà o pé Ọlọ́run Allah kó jọ̀ọ́ jàre kó fún ọba náà ní àlàáfíà tó péye àti ẹ̀mí gígùn kó sì tẹ̀síwájú kó di ọba náà mú o gẹ́gẹ́ bí ó sì ń tẹ̀síwájú máa ṣe àwọn iṣẹ́ rẹ̀ sí àwọn ènìyàn ìyẹn ní Emirates. wọ́n ti gba gómìnà Abdulrahman Abdulrasaq ti ìpínlẹ̀ Kwara nímọ̀ràn o láti pe ogbe ìgbésẹ̀ tó gbópọn lórí àwọn tí wọ́n ń ṣe àṣìlò igbó ọba eléyìí tí wọ́n ń gé igbó ọba èyí tó ń fa àwọn àjálù láwọn àyíká nípínlẹ̀ yìí. ńṣe ni ìkàlẹ́gbẹ́ òṣèlú APC nípínlẹ̀ yìí ìyẹn comrade Abdulrauf Bello làbẹ́ ló fi ìmọ̀ràn náà léde nínú àpilẹ̀kọ ìròyìn kan ìyẹn níbi àwọn ètò àdúrà pàtàkì tí wọ́n ṣe fún ti ayẹyẹ 70 ọdún ọjọ́ ìbí rẹ̀ lókè pẹ̀ nílùú Ìlọrin. Níbẹ̀ ló ti gbarata lórí ìsọwọ́ bí àwọn igbó ọba bó ti ń di àtẹ̀mẹ́rẹ̀ pàápàá jùlọ látọwọ́ àwọn tó ní wọ́n ń gé igi láti dáná àtàwọn tí wọ́n ń pèsè èédú eléyìí tó ní ṣe ni wọ́n ń gé àwọn igi lulẹ̀ láì fi igi míì rọ́pò nípa gbígbìn rẹ̀ eléyìí tó ní òfin tó wà fọ́rọ̀ àyíká lórílẹ̀‐èdè yìí bó ṣe ṣàlàyé ẹ̀ ṣe ni olóyè lẹ́gbẹ́ òṣèlú APC ọ̀hún ló tó wòye wípé ọ̀rọ̀ à ń gé àwọn igi ọrọ̀ nípínlẹ̀ yìí lulẹ̀ àti à ń ṣekúpa àwọn ẹranko ńláńlá ní àwọn igbó wa olóhùn ló ń fa gbogbo àwọn tó ń ṣẹlẹ̀ wọ̀nyí èyí tó ń fa àyípadà ojú ọjọ́ nínú eléyìí tó ṣe pé ṣe ni àwọn òjò ìjì líle a máa ba nǹkan jẹ́ eléyìí tá à ń fojú rí lọ́dọọdún nínú ìpínlẹ̀ yìí. Nínú ọ̀rọ̀ rẹ̀ síwájú sí i comrade Bello ó tún wá rọ gómìnà Abdulrahman Abdulrasaq láti rí i pé ó fi kún akitiyan rẹ̀ àti akitiyan ìṣèjọba rẹ̀ nípasẹ̀ àwọn ètò igi gbígbìn eléyìí tí ìṣèjọba rẹ̀ tó ní ó gùn lé pẹ̀lú àjọṣepọ̀ àjọ NCF lọ́dún 2022 níbi tí wọ́n ti ní lérògbà láti gbin igi tó nǹka rẹ̀ ń lọ bíi mílíọ̀nù 2.5 ìyẹn nígbà tó bá fi di ọdún 2047. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ ló ń dé sí etí ìgbọ̀nyìn láti kàn ní Diamond 88.7 FM nílọrin. A ó lọ fún ìdánidúró ráńpẹ́ tá a bá padà dé a ó múròyìn wá fún yín láti ilẹ̀ òkèrè àti láti ẹ̀ka eré ìdárayá ẹ̀ má yí kúrò níbẹ̀. kára ó lè pé bá ara ríro kò sí mọ́ ó ti lọ wá bí wọ́n sí kára ó lè pé bá mú rẹ̀ àtúrà dáadáa. kòkó lára ọ̀tá le gbéra ńlẹ̀ kó dìde kára ó lè pè ń bá àtúrà wọ̀ àtúrà pẹ̀sẹ̀ àtúrà dáadáa kegun ó tò kegun ó nà kára ó yá gágá ara ń ronú tẹ́lẹ̀ kò ronú mọ́ tẹ̀bá ti fi kára ó lè pè ń bá ra lẹ́sẹ̀kẹsẹ̀ ló ń ṣiṣẹ́ wọnú igun tó sì ń ṣe àtúntò rẹ̀ òṣùbù yẹ̀kẹ́ fa párọ̀ tàbí fi ẹsẹ̀ dá fi kára ó lè pè ń bá bọ̀ káì ara rẹ̀ ó lè padà yakinlala action ó jẹ́ ara ríro tàbí ẹ̀yìn dídùn kára ó lè pè ń bá lọ́kọ̀ gbogbo wọn agbára pọ̀ kára ó lè pè ń bá. Tuyi Pharmaceutical Industries Limited àwọn tó lórúkọ tó ṣe é gbẹ́kẹ̀lé níbi ká po oògùn òyìnbó ló ṣe é kára ó lè pè ń bá. ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ pín ìrèpàtú òpèrè ta pàtà pọ́npọ́n kára ó lè pè ń bá. ó kì í síbẹ̀. kára ó lè pè ń bá mú rẹ̀ àtúrà dáadáa. Vroom vroom boxer. Hey, Bajaj Boxer special April offer don land. You fit buy Bajaj Boxer for just 935,000 naira. Make you visit our nearest dealer today to collect your own o. Hurry o, offer valid while stock lasts. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. káàbọ̀ padà ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ lẹ́sìn tẹ́tí sí láti kàn ní Diamond 88.7 FM nílùú ti Ìlọrin ìyókù ròyìn rè láti ilẹ̀ òkèrè. àjọ ọmọ ogun nílẹ̀ Israeli lónìí ti ṣàlàyé ọ̀rọ̀ pé ẹni tí ń ṣe adarí fún ikọ̀ ìkó ọ̀rọ̀ ìtanilólobójọ nínú àjọ ọmọ ogun náà ìyẹn ọ̀gágun Aaron Aliva ló ti kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ o lẹ́yìn tó gbà wípé òun kùnà nípasẹ̀ àkọlù èyí tí wọn kò retí tó wáyé látọwọ́ ikọ̀ Hamas ìyẹn lọ́jọ́ 7 nínú oṣù kẹwàá ọdún tó lọ. ọ̀gágun Alifa
ní ẹni tó jẹ́ ọmọ ogun tí ipò rẹ̀ yóò ga jùlọ fún ìgbà àkọ́kọ́ tí ó kọ̀wé fi ipò náà sílẹ̀ látàrí ìkùnà tó kùnà láti kọ́dí àkọlù èyí tó milẹ̀ Israeli àti ilẹ̀ àgbáyé ọ̀hún títì gẹ́gẹ́ bí wọ́n sì sọ nínú ìkọ̀wé fipò sílẹ̀ ọ̀gágun náà. Níbẹ̀ ló ti gbà wípé ṣe ni òun gẹ́gẹ́ bí olórí àwọn ẹ̀ṣọ́ náà ni òun pè fún ìkọ̀wé fipò sílẹ̀ òun o látàrí wípé òun gbà wípé gẹ́gẹ́ bí adarí èyí tó wà fọ́rọ̀ ìkó nǹkan ìtanilóbójọ nínú àjọmọ́gun òun kò ṣe ojúṣe òun ló fa àkọlù náà o níbi ètò náà tó wáyé ìyẹn ní ọjọ́ 7 nínú oṣù kẹwàá ọdún tó kọjá. nínú ìròyìn míì ẹ̀wẹ̀ látilẹ̀ òkèrè 11 làwọn èèyàn tí wọ́n ti dàwátì nígbàtí wọ́n sì ti kó ẹgbẹgbẹ̀rún àwọn ènìyàn kúrò ìyẹn níbi tí ẹ̀kúnya omi kan ti sọ̀sẹ̀ eléyìí tán ló wáyé láti pàṣẹ ìjì líle àti òjò àrọ̀kúdórógbó tí wọ́n ló ṣẹlẹ̀ ìyẹn ní ẹkùn Guangdong ní ilẹ̀ China gẹ́gẹ́ bí àwọn tó wà lẹ́ka ti ìṣẹ̀lẹ̀ yàjóyàjó ní ẹkùn ti Guangdong bí wọ́n sì sọ wọ́n ní ó lé ní ẹgbẹ̀rún 53 àwọn èèyàn eléyìí tí wọ́n ti kó kúrò lọ sáwọn bòmíì jákèjádò agbègbè ọ̀hún àmọ́ ṣá o àjọ àpapọ̀ tó ń rí sí ìwòye ojú ọjọ́ nílẹ̀ náà ni wọ́n tún ti sọ àsọtẹ́lẹ̀ pé kí wọ́n mọ̀ retí àwọn òjò ńláńlá míì o èyí tí yóò tẹ̀síwájú lónìí gẹ́gẹ́ bí wọ́n sì ní yóò lọ pẹ̀lú àwọn ìjì líle àti àrá èyí tí wọ́n ní yóò wáyé o níbi odò nílànì tó wà ní Guangdong ńṣe ni wọ́n ní bí odò náà ti ṣe kún àkúndórógbó ìyẹn òkun náà ni wọ́n ló ti ń kọ àwọn èèyàn náà lóminú o ní àwọn ìlú ńláńlá tó wà lágbègbè náà nínú ilé ìta ti rí Hong Kong, Shenzhen àti àwọn agbègbè tó jẹ́ alámúlétì wọn nínú ilé ìta ti rí àwọn apá kan Fujian, Guizhou àti Guangxi eléyìí tí wọ́n ní ìjì líle àti òjò ńlá náà tí ó fọ́ bà ní fẹ́rẹ́ jogi. ìròyìn látẹ̀ka ti eré ìdárayá akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ ti Barcelona Xavi Hernandez ló ti bu ẹnu àtẹ́ńlá tó sọ kò bá kò gbé ọ̀rọ̀ sí ìdíje La Liga o bí ó ṣe ní wọn kò lo ohun èlò ẹ̀rọ ìgbàlódé èyí tí wọ́n máa fi ń wo ojú ìlà nílé asọ́lé fún àwọn ikọ̀ agbábọ́ọ̀lù láti fi mọ̀ bóyá bọ́ọ̀lù tayọ ojú ìlà tàbí kò tayọ lẹ́yìn tí wọ́n ní wọ́n lu ikọ̀ tirẹ̀ lámì ayò 3-2 nínú ìdíje Clasico ìyẹn níbi tí wọ́n ní ó jẹ́ kí ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid kí wọ́n wà lókè téńté fún wọn. Wọ́n ní ikọ̀ akọ́nimọ̀ọ́gbá náà ni ó gbaná jẹ tó sì fi ìbínú rẹ̀ hàn ìyẹn lẹ́yìn tí wọ́n ní Lamine Yamal ó gba bọ́ọ̀lù kan láti kọ́nà eléyìí tí wọ́n sì ní amúlé fún ikọ̀ ti Real Madrid ìyẹn Andre Luni tó tari bọ́ọ̀lù ń dànù láti má sì jẹ́ kó wọnú àhàn ṣùgbọ́n lẹ́yìn gbogbo eléyìí ló wá ní ṣe ni bọ́ọ̀lù ọ̀hún ti tayọ ojú ìlà kó tó di pé ó tari ẹ̀ jáde ṣùgbọ́n tí kò sí ẹ̀rí mọ́ jẹ́mìnìṣó èyí tí wọ́n pè ní VAR látọ̀dọ̀ àwọn òṣìṣẹ́ tí wọ́n darí ìdíje náà àmọ́ ṣá o Xavi ló wá ṣàlàyé ọ̀rọ̀ pé ó jẹ́ ohun ìdójútini gbà o pé ẹ̀rọ ìgbàlódé tó ṣe pé wọ́n máa lò láwọn ibi ìdíje ńlá bíi Premier League àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọn kò lò nínú ìdíje La Liga. Bákan náà nínú ìròyìn lẹ́ka ti eré ìdárayá akọ́nimọ̀ọ́gbá ikọ̀ ti Rangers Philippe Clement ló ti kanlẹ̀ sọ pé Leon Balogun ní òun gbósù bàràbàdẹ̀ fún lórí ipa tó kó fún ìjáwéborí tí ikọ̀ náà tí wọ́n ṣe. Balogun ló jẹ́ ẹni tí ó bẹ̀rẹ̀ ìdíje náà ìyẹn lórí pápá látinú oṣù keje tó sì kópa tó pọ̀ lórí bí ikọ̀ rẹ̀ sì jáwéborí pẹ̀lú àmì ayò 2-0 ìyẹn ní Aberdeen Park. Gẹ́gẹ́ bí Clement ṣe wá sọ ṣe ló kọrin yìn ọmọ agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn náà fún àpẹẹrẹ ńlá eléyìí tó ní ó fi hàn fún ikọ̀ tí agbábọ́ọ̀lù Rangers ọ̀hún nínú ìdíje náà. Kò ní jù báyìí lọ nínú ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ ṣùgbọ́n ká tó máa lọ kókó lè ta mẹ́nubà lẹ́ẹ̀kan sí i. Ilẹ̀ Nàìjíríà ti padà bẹ̀rẹ̀ ìgbéniri ilé ẹjọ́ fáwọn ikọ̀ Boko Haram tí wọ́n fi sáyàmọ́ ní Kanji. Buhala bẹnu àtẹ́ lálu Yàyà Bello fún bó ṣe sá májọ EFCC lọ́wọ́.
gómìnà abdulrahman abdulrasaq dáwọ́ ọ̀dùnnú pẹ̀lú emir ìlú ìlọrin lẹ́ni ọdún 64 lókè ìpẹ́. wọ́n ti gba gómìnà ìpínlẹ̀ kwara nímọ̀ràn láti dojúrúkọ àwọn tó ń tàpá sófin wíwọ̀ gbó ọba lójúnà àti lè kọjá àwọn ìṣẹ̀lẹ̀ àjálù nípínlẹ̀ yìí. adarí ọ̀rọ̀ ìtanilólobó nínú àjọ ọmọ ogun ilẹ̀ israeli ti kọ̀wé fipò lẹ̀ látàrí àkọlù tí ikọ̀ hamas ṣe lọ́jọ́ 7 oṣù kẹwàá ọdún tó lọ ìyẹn látilẹ̀ òkèrè. lẹ́ka ti eré ìdárayá sáfì bẹnu àtẹ́ ńlá lu ìdíje la liga fún bí wọn kò ṣe ní ẹ̀rọ ìgbàlódé tó ń wòye sórí ìlà tó ń wà lójú ilé. ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé láyàjọ́ òní lọ́dún 1990 ni olóògbé ọ̀gágun gideon ọkà ṣáájú àwọn ọmọ ogun ilé wa kan lọ gbèrò láti dìtẹ̀ gbàjọba lọ́wọ́ ìjọba ọ̀gágun ibrahim babangida. ẹ má gbàgbé pẹ́ẹ́lì darapọ̀ mọ́ wa lójú òpó ìtàkùn ayélujára www.diamondfm.net tàbí kẹ́ ẹ dánlóòdù app wa lórí play store diamond 887 fm. ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa láago 4 nínú ìròyìn ní ṣókí lédè àbínibí àti láago 5 àbọ̀ nínú ìròyìn àkójọpọ̀ jákèjádò àgbáyé lédè àbínibí. fún ohunkóhun tó bá ń ṣẹlẹ̀ lágbègbè yín tẹ́ ẹ fẹ́ fi tó yàrá ìròyìn wa Diamond FM létí ẹ pè sórí nọ́mbà yìí 0916 062 7526 lẹ́ẹ̀kan sí 0916 062 7526. Nedu Okorie ní olótú ìròyìn tẹ́ gbọ́. Ọlanrewaju Ogunniyi ló tú lókàlédè àbínibí sétí ìgbọ̀yìn. ẹ ṣe ń ṣe òfin bẹ́ẹ̀ sí ń tẹ́tí gbọ́ ìkànnì yín eléyìí tó ta wọ́n yọ. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. Hey, Bajaj Boxer special April offer don land. You fit buy Bajaj Boxer for just 935,000 naira. Make you visit our nearest dealer today to collect your own. Hurry o, offer valid while stock lasts. láwọlé sùn lábala sọ ọ́ síta. Hello, ẹ kálẹ́ o. Orúkọ mi ni ẹni tọ́lọ̀ mọ̀. Mo fẹ́ sọ síta ni o. ṣé ẹni tó bá dákẹ́ tára rẹ̀ bá dákẹ́ ni.